ọmọọba Sunday Adékúnlé Ṣọ́lárin lórúkọ mi. Ayé ti yí padà, ìmúra àṣà àti ṣe gbogbo ẹ̀ ti fẹ́ máa lọ sí gbogbo ẹ̀ ti fẹ́ máa doríkodò, ṣùgbọ́n pẹ̀lú àpéjọpọ̀ wa lénìí àti eléyìí tó tún lè wáyé lẹ́yìn tèní, ó ṣeé ṣe kí a padà síbi ìwáṣẹ̀ torí pé ibẹ̀ náà ọgọ́gán bẹ ní ọ̀nà tó Ọlọ́run á kẹ̀ fún wa ṣe, Elédùmarè á gbà fún wa. Àṣà àti ṣe wa kò ṣeé sọnù torí pé ilé wa nìyẹn. Tọmọdé bá dẹ̀ sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́. Gbogbo ìyà tó ń jẹ wá lénìí látara wípé aṣọ lẹ́nu ni, látàrí pé aṣọ àṣà nù, látàrí pé aṣọ ìṣenù, òun ló ń ṣe àkóbá fún wa. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà àti ẹ̀bẹ̀ mo nígbàgbọ́ pé Ọlọ́run á fi wá mọ̀nà. Torí pé Ọlọ́run tó dá wa ní Yorùbá kò ṣe àṣìṣe. Kí ló dé táwa fúnra wa ò wá nílé mú nǹkan tí Ọlọ́run fún wa ká mú ní àmúyangàn? Àwa kọ́ la dára wa ní Yorùbá, kò dẹ̀ sẹ́ni tó dá Yorùbá sílẹ̀ yàtọ̀ sí Elédùmarè. Tó bá dẹ̀ dá sílẹ̀, ó ti sọ fún wa bí a ṣe máa gbé ìgbé ayé wa, bí ọmọdé ṣe gbọ́dọ̀ ṣe sí àgbàlagbà, bí àgbàlagbà ṣe gbọ́dọ̀ ṣe sí ọmọdé, bí ọba ṣe gbọ́dọ̀ ṣe láàrin ìlú, bí olóyè ṣe gbọ́dọ̀ ṣe. Gbogbo ètò yìí la bá láyé, ó kẹ̀jẹ́ káyé rójú nígbà tí wọ́n ń ṣe, ṣùgbọ́n nígbà tí wá lọ sọ́ọ́ di àdàlú báyìí, òun ló ṣe ń pàkúta mọ́ wa lẹ́nu.